kábíyèsí rẹ o Elédùmarè, ọba mi, ọba tẹ́rẹrẹ kárí ayé. Ìwọ lòǹgbà tí ń gba láì lára, ọba tí ń gba baálé ilé tọmọtọmọ. Àrí ìró àlá ni ọ́. Ògo ni forúkọ rẹ lókè ọ̀run. Mo kí gbogbo ẹ̀yin olùgbọ́ mi wípé ẹ tún kú déédé àkókò yìí. A dáa fún wa, ojú òní tì wá. Ẹ ó máa rí bá ti ṣe ọ̀rọ̀ náà gbégbà. Gbogbo ìdáwọ́lé yín yóò máa yọrí sí ire o. Àbúrò ayé ò ní kàn yín. Èmi bàbá òtítọ́ ló ń kí yín. Èmi náà ni ọmọ wọn lẹ́kìtì kété. Èkìtì yéye Èkìtì gbọ́. Ẹ kú àkókò yìí, adàfẹ́ nìkan kan wá. Kí lohun tí mo tún mú wá lónìí o? Àkòrí ọ̀rọ̀ mi tòní, òun náà ni ọ̀rọ̀ àgbà. Ọ̀rọ̀ àgbà náà ni ọ̀rọ̀ àgbà. Bí ò bá ṣe lówùúrọ̀, mo ní bó pẹ́ títí á ṣẹ lọ́jọ́ alẹ́. Àgbàlagbà tó bá fẹ́ràn òdòdó, ẹnu rẹ̀ ò ní lè sọ òdodo. Ká purọ́ ká níyì, mo ní ẹ̀tẹ́ ló mú wá. Ẹ sọ fún olódodo pé á dára fún o, nítorí pé yóò jèrè iṣẹ́ ọwọ́ rẹ̀. Ẹ bá mi wí fún ènìyàn búburú pé yóò burú fún òun náà, nítorí pé yóò jèrè iṣẹ́ ọwọ́ rẹ̀. Ẹ̀dá tó bá ti gbé afẹ́fẹ́, dídá ni kó ká ìjì. Ìwé mímọ́ sọ wípé a ò lè gan Ọlọ́run. Ohun tí ènìyàn bá fúrúgbìn, òun ló máa ká. Bẹ́ẹ̀ ni o, àṣegbé ò sí, àṣepamọ́ ló wà. Èyí ló mú mi rántí orin àwọn bàbá wa kan nínú ìrere. Ẹ gbọ́ bọ́ ti kọ́. Àṣegbé máa sí láyé o, àwé o ìgbẹ̀yìn ni oró. Àṣegbé máa sí láyé o, èyí o ìgbẹ̀yìn ni oró. Ènìyàn máa gbìn wèrè pé bó pẹ́ títí oko ní kágbàdo, ènìyàn bá ti gbìn, òun ló máa ká dandan. Wà á jèrè iṣẹ́ rẹ̀, àwé mi máa jèrè iṣẹ́ mi o. Ìmìyàn rolúlé ọlọ́nà, ọbọ̀ síta ẹ̀mí kàṣororo. Ẹ máa rí ṣogún ayé o, èrò ṣẹ́rẹ̀ níjẹ́ ni. Ìwọ àbá kó ti rí, òdòyún mọ́mọ́ lọ́mọ nínú. Ìwọ èyí kẹ́mi ṣẹlẹ̀, ọmú fọmọmọ rẹ̀ ìdájọ́. Ojú ní mọ̀ pẹ́ sí o, wà á bẹ̀rù rẹ̀ níbodè. Báwa èdè àwọn Ẹ̀gbá mọnúṣàbí. Ó ga, àṣegbé ò sí, àṣepamọ́ ló wà. Bẹ́ẹ̀ ni ìwà abanijẹ́ o. Ìbàjẹ́ ènìyàn ò dáṣẹ́ Olúwa dúró. Ìbàjẹ́ ènìyàn kò dí Ọlọ́run lọ́wọ́ ohun tí ó ṣe. Ibi tí ọwọ́ ènìyàn bá gùn mọ́, ibẹ̀ náà ló máa dínà mọ́. Ẹ bá dáa kó o jáwọ́ nínú iṣẹ́ ibi àti ìwà ìkà. Bó bá bọ pa, bó bá bọ bù lẹ́sẹ̀, kí lohun tó fẹ́ rí gbà nínú rẹ̀? Ẹni tó ṣeun rere gan ò tí ì rérè gbà. Abọ̀lọ̀ǹtàṣé ẹni tí ń hùwà tí ń ṣiṣẹ́ ibi. Ẹ̀san ké lọ́jọ́ kan o. Ìkà bóníkà. Bẹ́ẹ̀ sì ni ìrì abẹ́ni rere. Ọ̀rọ̀ àgbà, bó pẹ́ títí bí ò ṣẹ lówùúrọ̀, bó pẹ́ títí á ṣẹ lọ́jọ́ alẹ́.